lórí ipò alága tàwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní kí wọ́n máa pín o láàrin Aláàfin tìlú Ọ̀yọ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àwọn èèyàn kan wá sọ pé Aláàfin ló yẹ ó máa jẹ́ alága láéláé o torí pé ẹ bá ní kí wọ́n máa pín láàrin àwọn tí Aláàfin gan àwọn baálẹ̀ tAláàfin sọdọba pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́ torí kan wọ́n ní baálẹ̀ àwọn baálẹ̀ tAláàfin máa gbọ́ ìwọ ẹ̀yin náà ẹ máa wá tán Ìbàdàn káàkiri. òun la ìwà dọ́dọ̀ yín báyìí. bẹ́ẹ̀ bá wá dọ́dọ̀ mi Ọ̀yọ́ máa wá bẹ́ẹ̀ Ìbàdàn lọ ogun ni àbí ò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ Ìjàyè làbá bi léèrè ogun Ògúnmọ́lá ẹbí Ògúnmọ́lá níbẹ̀rẹ̀ ẹ bá lọ gbèjà Aláàfin ni torí jagunjagun Ìbàdàn gbogbo ètò ń pariwo káàkiri tẹ̀wọ̀n àwọn onírú ẹ̀ fi ṣe káwá sọ pé irú ọba tó àjọba lọ́dọ̀ wa yìí progress ìlú ni ọmọ wa báwo làwọn ọmọ wa ò ṣe ní máa rìnrìn kúrìn báwo wọn ò ṣe rí ṣẹ́ṣe nǹkan kan ètí Ládọjà ọmọ wa nù o n táwa bẹ̀ sí pé kó ṣe fáwa nìyẹn ó sì ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ n tó ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ yóò sì ṣe é. ṣe pé pínpín náà láàmú pín alága lọ́balọ́ba yìí. alága lọ́ba Ìbàdàn ní ọkọ̀ jẹ Ìbàdàn ló lórí àwọn yòókù. olórí ìlú Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. ìlú Ọ̀yọ́ Aláàfin òjò pa. Ọ̀yọ́ ní sùúrù ẹgbọ́ ọba bá pa ṣẹ̀kẹ̀rẹ̀ kọ́ ẹ tó lẹ́lẹ́ ẹ tó fi gí náà ṣẹ̀kẹ̀rẹ̀ kí náà wí kí náà ń sọ gbogbo èèyàn ọkọ̀ tó bá wo ni là jẹ́ lẹ́yìn òde. wọ́n mọ̀ láwọn lè gbé àdé pé àwọn bí ìránṣẹ́ àwọn jagunjagun mi ni wọ́n pè Ìbàdàn gbà. wọ́n pè Ìbàdàn àwọn ò ní àwọn ọ̀sọ̀tàn sọ gbọ́ ta lọ́kọ̀ jẹ́ Olúbàdàn ní Ìbàdàn. ta ló kọ jẹ́. Alẹ́sìnlọ́yẹ́. ọba Abbas Alẹ́sìnlọ́yẹ́. bẹ́ẹ̀ ni. nígbà tí ó fi tọ́ máa gbé Olúbàdàn yẹn lóòótọ́ baálẹ̀ ẹ máa jẹ baálẹ̀ wọ́n á jẹ balógun kan. bàbá ń lọ́kọ̀ọ̀kan ni pé ọmọ mélòó ló bí tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú ilé mélòó ló kọ́ tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú aya mélòó ló ní tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú wọn èkì Olúbàdàn lọ́ọ̀kú ẹ bá máa tá a bá ní ká máa sọ̀tàn àwa ò ní ìdìtàn láti sọ ń bàdàn ju pé gbogbo ọmọ Ìbàdàn kí wọ́n make a progress sílùú Ìbàdàn. bí Ìbàdàn ó ṣe tún bó ṣe ń gbòòrò sí kí iléeṣẹ́ táwọn ọmọ wa tí wọ́n ti máa ṣiṣẹ́ tí wọ́n máa rí jẹ tí wọ́n máa rí mu kó wáyé kó máa wáyé. a sì mọ̀ pé industrial man ni Adéwọ̀lú Ládọjà yóò mú iléeṣẹ́ oríṣiríṣi wá táwọn ọmọ wọn máa ṣiṣẹ́ tí wọn ò ní kàn máa rìn káàkiri lásán tọkùnrin tóbìnrin.